arakunrin J boy ati Olukoni ki lo gbe yin de ile jo 100 ni o Oluwa mi run seun ma tin bi ninu mo wo mi ta fi ku o ninu bi ta wa yi bodo ma ni o kuro ni o mo wo mi jo duro na ti o ba wo ki lo a fe joke mo fi wo e mo gba mi lowo lori duplicate Jesu yi bo le yan se ma ri ran seyan pe yan ni dola ki o ti wa possible pe yan o para wa ri ola un se ri pe nkan buruku nu o le mi o ni dola olodun si se mo si rola won lo je ki n gbe wa sodo yin to ni won ti fe lu para dugo wa mo se ni wa gbe wa ba yin n to sele ni Olukoni se bi oro se ri ni ogbeni J boy si so yen arakunrin mi ala arakunrin wo ogbeni Olukoni o wa yi to are dada ni se bi jalu je na ni abo jarun apadi wo mo je nu bi mi o ko mo wa di pe o para lo lo ewon ti portable oloku tele o e mo pinu oluwa mi lo to mo wi fun yin omo eniyan ko gbodo wa nipasẹ akara nikan bi ko se nipasẹ ohun ti olorun mi ba ko lati orun wa pe ko ma je ko fi mo gbe ni aye ni igba ti mo lo se iwasu ni agbegbe won ni ana arakunrin rin sasiko a fi nkan kan mi nipa re mo si jise tori pe ise tan ba fi ran mi lemi mo nje ohun ti o ba ti kan mi mi e ntenu bo eyin na so fun lakoko na eni ko yi ke wo ki ni yiyi se apapo mo nkan ta gbo aso waju adajo bayi ori bu se abo bayi eh ogbeni J boy iwo no ba ti esi yi na abi olapo yin le ni yipo ni o eleyi o le ni yipo olapo yin ni yipo ni o mo ti yipo seyin na ti ri ki lo fe je ri se ri bo se yi ni bawo lo se yi o yi biribiri ni iko jiji si yi kan n ti mo ri na se lana nu pe ko ni di eni o wa nkanju kini ta mu so lowo yin oluwa mi bi 2:30 re ojo o ti lo n to se pe kile oni to su o le ku oluwa mi dakun tori olorun e ko fun mi go ahead kin sare payan sin yin lorun se mo le payan sin yin lorun wo ogbeni J boy to ba payan ni bi o pa sira re lorun ni o to ba si payan o jo le won ni o olorun mi iwo ibaje ki agbe ki ore koja lori mi sugbon ife ti re ni ki o se arakunrin mi ki la gbe ki loju loro ta le so ni tubinu be laarin mi ati e o wa gbe wa sile ejo o tun wa lo pa mi nigba to ba pa mi tan ki lo fe ki yawo mi atawon omo mi mo je o ya were emotional age fun yin ni oluwa mera be ba se le fun mi laye ki pa yin won ti mo le fun ogbe ni de ki lo nko mo po folo ore fe pa o so te be ta ni wo ogbe ni J boy yi wa laare kan po la ta ro o ti e fi suru si ti e duro gan kini dun onu oro yi eyan so po oku o si doni o ku mo se o fe ku ni oluwa mi se oro mi o ye yin ni se ko ye yin oro mi o ye yin ni emi lo wa fowo si lori ki lo n gbe yen ju ati so e mo binu n to se mi ma se ba gbalagbara pe yin bi yen ba te n pe oro enu so ye ke mo fi kini ke mo fi gbe pe ngba to ni n ku lana ibi ti lori ta gbo nkan ni mi mo ti ya oro pa n pe mo fi san gbese ki lo fi yato se n to ti ku sorori buruku ni oni olohun ori nkan je mo o sa je gbese sorori buruku ni oni bi pa ku orese o pare lori jagbere toro ti mo pe n lagbaja ise re ti n ba mi o ba ke jesu gidi na mo se fun olodun o gbe to si wa oluwa mi e wo ni bi toro de duro yi mo leleri o leleri be ni leleri re wada mo were na gba lo bayi onu pastor pikin kìlì máa ń ṣe àwọn sọgbẹ́gbẹ́ máa ń pè ní pásítọ̀ pikin prophet inú ti di prophet náà kìí wọ́n bìnú mi ni mò ń ṣeré kéré ẹlẹ́rìí mi rèé olùdájọ́ ayé ẹ̀ pẹ̀lẹ́ ajá ni jẹnu ẹ̀ èmi lọ́lùdájọ́ ayé ẹ mọ́ wà wọ́rí o èmi olùdájọ́ ayé náà nípa àdájọ́ ọ̀run fún ọ nonsense boy sórí rẹ̀ máa bínú jẹrìí àti pé ìwọ ni
eleri olukoni abi beni eye mejo kin just fly e kilo be fi bura gan le ejo e e ku sindi dibo fi bura na fan na fi bura anything na fi bura no pe fan go na ni fan eh bin na o bi gbaro e ni ba so mi ba iro ba wu ya san kan kan mo believe o ya kini nkan to fe bi seri re do mo paro ogun re ogun re so ti yo in to ba so mi o ko mi ko ni e tin dar ko ogun serun bo ni duplication jisun ni na ba ti mo dar ko ogun na iyan o mi ni ni igba kan ri mo ri na si egbon arakunrin ipe yo ku wa lai ko di ojo keji to fi san ku se lo to ni abi ro ni mo bo mi olujaju aye I'm sorry eh oluwa wa mi siri oro to so o tani sere egbon mi ta n so re yi o je mi lowo emi o like e tele but igba ti to wa jise fun pe ma ku I sit good merit ijo keji lo ku se wa ri ku to pe egbon ti mi egbon mi like o dure sori ko si obirin ti o le bale so fortunately magun lo pe gbon mi obirin te gbon mi bale oni di oti to wa mi bale opolo fun unfortunately ko wa ku bo be se wo opolo buruku ni opolo ri bi to tutu o ba sibe ori pulu o ba sibe ori amo to tutu o ba sibe ati pulu bere si gbono o be jade e gba mi oluwa mi abe ba ran were meji so ore ma ti kuro ode were mu ere ode nu omo mu ti aba n daja le eri pe si ere e wo lori ibu lawon eleyan ororo so egbon re tin so imo marada sinasi kla legbon re ikurun lori egbon re lati le awati mo pe egbon re o le dagba ati mo ko yo para san lori bi na ni awon egbon re ni mo mo egbon were re iji oti lele ijare o ewo oluwa mi siri yoba ma pe bi kon won mi ni ige omo rogun ma gun mi loju ati lati joje iji daru ta lo ran olowe pa nu na mo ro pe understand me ni now I don't understand ye eh understand me o da understand o da ku aroye ati gbo n to fe so ogbeni j boy oro wo lo gbo to fe so se wo lo gbo oro re ni bajo leti ni ajo leti o ye ko wa soro ni abe mo wa wo kango re eh oluwa mi e dajo awe eyan ki eran lo re joko se mi le reko e mi problem je pade ni ta change ma nu ti lo je aso transfer se balance re eh balance eh mo laza re lowo mo wo re laza mi e ma lo se sasa dai mi e ba de se mo swala se ri nti bi ta bi atawon re play bayi won play politics e mo play re dey play oluwa mi with this free point of mine I think I've been able to convince and not to confuse you. Arakunrin pe ko ni pe san ku kile oni to bo ba me fi ka ikiti mo na si ni ogbeni je boy sori olukoni temi wo yi en te yan mo keko lara re ni ko mo paro nice meeting you te ba ti meet tele abi a ti meet tele wo je boy eyan nla ni ni irogbo yen paro ijogate ko jogate o fe fese sin mejeji o fe fi jora won se han ni pada daro re bayi sa yakubu e tin se bi first star bayi o lo ko mo mi lori o fi mr c ta lo so ko mi fun odu ni e sai mo foloko e se mo wa katakata te mo wu yi eyin sai mo foloko gba le mi so fun pe mo dokori wo en te mi wo yi o le mo paro o toro ni oluko ni so be ni se ri inu mi dun sin gidigidi koda ba se soro ta n boro bo lekan a fi nkan kan mi nipasẹ ti yin gan se ewo oluko ni nkan ki nkan to ba ri ira ri daju re o emi ese je boy o 100 ni o 100 ni o se mo le sumo yin se mo le sumo yin ki wa so si yin leti o mo sumo mi o mo sumo mi rara ko mo di po pada lo jole won o ki n so ki gbogbo eti ki o gbo yes la kokon na ke to wa sile ejo laaro ewe abe ewe ti n ba paro eja mi mo we omi le fi we iro se won fi yepe we ni olorun mi o se emi wi fun yin ipe ki le oni to su ki akuko to ko le kan si eyin kan be se wa e o san ku emi be ni oluwa mi ba si dara ki eyin gbo ohun ti oluwa olorun ba mi wi tori be mi ba se n wo yin iku dede ego iku ni mo ri loju yin e pada san ku ni olukoni arakunrin iru iku o ni o pa oluwa mi emi wi fun olooto looto oro olorun ni o pa oro ti o mo wo ti o mese ohun ni won fi pa se bo lo mejo da o senu suti suti bi suti alapon koda ibi ti yo ku si ko ni sawon molebi re n to si eyin mejeji e jo jole won ni eyin mo se n wo yin nonsense le pada jole won nonsense lele na be ba tun wa shop tan gan e ni rowo ra po si ami ṣùgbọ́n arákùnrin mi èmi rọ ọ ǹjẹ́ ìwọlé fún mi ní 100 naira bí kí n fi kún owó mi mo fẹ́ fi gbọ́kadà délé.
tun ni cash lowo eyin te ba je pampi lowo e soro damo.